òní ló pé ọdún mẹ́ta táàrẹ Bọ́lá Ahmed Tinubu gba ìṣàkóso orílẹ̀-èdè Nàìjíríà. ẹ̀yin ọmọ orílẹ̀-èdè yìí kí lẹ fẹ́ sọ nípa ìlànà ètò ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí yíyọ ìkúnpọ̀ owó pẹtiróòlù, yíyọ ìkúnpọ̀ owó náírà, ẹ̀ka ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀wọ́n gógó ọjà, ẹ̀ka ètò ẹ̀kọ́ ńkọ́, àyípadà tó bá ìlànà owó orí sísan, àtúntò ìlànà ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn àmójútó ohun àmúṣagbára àtàwọn àyípadà mìíràn táàrẹ gbé dání. ààrẹ Tinubu náà ti sọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ rẹ̀ àtàwọn tó ti ṣe láṣeyọrí àti tọ́mọ orílẹ̀‐èdè Nàìjíríà máa retí nínú ètò ìṣèjọba rẹ̀. ààrẹ Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí ọdún mẹ́ta tó ti ń darí orílẹ̀‐èdè Nàìjíríà. ó ní gbogbo àwọn ìgbésẹ̀ àtúntò ọrọ̀ ajé tíjọba òun gùn lé ló fa ìle koko ọ̀wọ́n gógó àwọn nǹkan. ó ní ṣùgbọ́n ó ṣe pàtàkì láti gbé ìgbésẹ̀ ọ̀hún olórílẹ̀‐èdè Nàìjíríà ó jàjàbọ́ lọ́wọ́ àwọn ìpèníjà ọ̀hún tó kà níkọ̀ọ̀kan. ààrẹ Tinubu ní yíyọ ìkúnpọ̀ owó pẹtiróòlù ó ti mú kí orílẹ̀-èdè Nàìjíríà ó jàjàbọ́ lọ́wọ́ àwọn tí wọ́n ń pa owó ìlú pọ́npọ́ lórí epo rọ̀bì orílẹ̀-èdè yìí o. ààrẹ ní yíyọ ìkúnpọ̀ owó náírà òun ló jẹ́ kí orílẹ̀-èdè Nàìjíríà mọ ipò tí owó rẹ̀ wà lágbàáyé o, àti pé kò sí pé àwọn kan wọ́n lọ mọ́ fi ẹ̀yìn pọ́n owó orílẹ̀-èdè Nàìjíríà lọ sí àpò ara wọn lọ́nà tí ò tọ́. ààrẹ Tinubu sọ̀rọ̀ lórí ìyáwó kẹ́kọ̀ọ́ eléyìí tó ní ó ti fún ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí ọ̀fẹ́ láti kẹ́kọ̀ọ́ láláì ní ìdádúró. ààrẹ sọ̀rọ̀ lórí ṣíṣe àmójútó ètò ààbò eléyìí tó ní ó nípèníjà ṣùgbọ́n àwọn tí ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àṣeyọrí o. ààrẹ sọ̀rọ̀ lórí àtúntò tó bá owó orí sísan lórílẹ̀‐èdè yìí. ó ní eléyìí yóò jẹ́ kówó wà lọ́wọ́ ìjọba, yóò sì tún kó ìnira kúrò lórí àwọn tó jẹ́ mẹ̀kúnnù. ààrẹ sọ̀rọ̀ lórí ṣíṣe àgbékalẹ̀ owó ìrànlọ́wọ́ fún àwọn tí kò rọ́wọ́ họrí lórílẹ̀‐èdè Nàìjíríà tó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí àṣeyọrí làálàá fúnjọba rẹ̀. ó ní ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè yìí ó ní wọ́n gba ìrànlọ́wọ́ ìjọba àpapọ̀ lóṣooṣù lórí àwọn ìgbésẹ̀ yìí o. ààrẹ Tinubu ní ètò ìṣèjọba òun ti dáwọ́lé àwọn àkànṣe iṣẹ́ oríṣiríṣi eléyìí tí ó mú ìdàgbàsókè tí kò lẹ́gbẹ́ bá ẹkùn jákèjádò orílẹ̀-èdè Nàìjíríà o. ní báyìí ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí à ń ṣe àyájọ́ ọdún mẹ́ta táàrẹ Tinubu gbà ṣàkóso, kí ni àríwísí yín lórí àwọn ìgbésẹ̀ táàrẹ Tinubu gbé níkọ̀ọ̀kan èjèèjì, àti pé kí ni ìrètí yín nínú ètò ìṣèjọba ààrẹ Tinubu pẹ̀lú ọ̀rọ̀ tí ààrẹ sọ èyí tí a kà sí yín létí àti tí olúkúlùkù táwọn náà mọ̀ nípa ètò ìṣèjọba yìí. ẹ bá wa ṣe àgbékalẹ̀ rẹ̀ sábẹ́ ìròyìn wa lójú òpó wa. ẹ ṣé púpọ̀ tẹ́ ń tẹ̀lé wa. ẹ mọ́ gbàgbé láti bá wa ṣíà rẹ̀, ẹ mọ́ gbàgbé láti fọ́lò wa. ẹ ṣé púpọ̀, a mọ̀ ọ́ lóore.